ẹ kú dédé ìwòye o ẹ̀yin ra wa ńlé ẹ kú ijọ́ méjì mẹ́ta àtúndé bá a ṣe ń dé láti iléeṣẹ́ wa iléeṣẹ́ alára àgbàyídá Lutas Film and Record International agbáṣà ní gbogbo àgbáyé káàfàtà ẹ ti mọ̀ pé lóòrèkóòrè la máa ń mú ìṣẹ̀ṣe wá èyí tá a tún mú wá lọ́tẹ̀ yìí léegun ayélabọ́lá ti ìlú Ṣàngó eégún bákà àti Ajogberu ti Ewu Itagbe Egun Olokada bákà fasos Olokada ní fídíò tẹ́ ẹ fẹ́ wò yìí ẹ gbádùn wa dọ́ba lógo tọ́lọ́hún lórí ètò tèní nínú fọ́nrán tẹ́ ẹ fẹ́ wò yìí ẹ ti mọ̀ lóòrèkóòrè la máa ń mú wá gbogbo àwọn òṣèṣe wa ti pé àgbékò ó yí tó ogún àmọ́ àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ó ti bẹ̀rẹ̀ sí ní kí wọn káàkiri báyìí bá a bá tún sọ̀rọ̀ nípa ìlú Ewu Itagbe olóyè Rasaki Seidu akọgun tìlú Ewu Itagbe akíyín akí olóyè Rahimi Fadípẹ̀ tó jẹ́ balógun akí Wálé Májà bẹ́ẹ̀ la kí Síákà Ògúnyínká akí Orí Ọká akí Túndé Arúbọ àjànà Ewu Itagbe bákan náà la kí gbogbo ọmọ Ewu Itagbe pápátá pé ẹ kú gbádùn dédé àsìkò yìí ẹ kú ọdún ẹ kú ìyèdún àṣèyí ṣàmọ́dún eégún ti godó ìjà lọ gbọ́ bọ̀rọ̀ ṣe lọ. ẹ má fọwọ́ ìdàyẹ fún mi àìfọwọ́ ìdàyẹ mẹ́lẹ́kẹ́ mọ́ kéde ẹ má fọwọ́ ìdàyẹ fún mi. níbi tí ọ̀rọ̀ tó gbé dunlẹ̀ dé orí baálé ọkọ̀ ìlú wú olóyè Salisu Fágbèmí àwọn ni wọ́n náwó fún Ajogberu lọ́wọ́lọ́wọ́ ẹ kú náwó o ẹ jẹ́ á máa gbádùn ọ̀rọ̀ nìṣó àná ẹ gbádùn wa dọ́ba lẹ́ni àárọ̀ láti mọ̀ balẹ̀ ṣe máa rí ẹ kú kalẹ̀. wọ́n fún ẹ lọ́fọ̀kan ajé máa rántí ẹ̀fún ọmọdé èdìdí ọmọdé ẹ̀fún kan kì í máa yé èdìdí gbọ́dọ̀ sílẹ̀ oníjẹ náà kò gbọ́dọ̀ já fún mi ọ̀sọ́rọ̀ ń bọ́lọ́ olúbodè ọlọ́mi inú bíbí òfìjẹ́ ọ̀ràn wọn ẹ̀dọ̀ fùfù wọn fọ̀rọ̀ lẹ́wọ̀ orí adẹ́tù àbíwá pẹ̀lẹ́ òun ló fi jẹ́ ẹ̀rẹ́ náà torí pàdé olóko níjọba náà oko ẹ̀wọ́ àgbọ̀ ọ̀nà níjọba ẹ̀bá ọ̀nà tigi tọ̀pẹ̀ nígbọ́jọ́ dànù àfọ̀mọ̀ ọmọ aráyé wọ́n péjọ ìdàdú rẹ̀ ìbẹ̀lẹ̀ oúnjẹ kótó lọ́ọ̀tì nílẹ̀ máa fẹ́ ọmọ fẹ́ràn ìjó rajo lè ní o ọmọ fẹ́ràn ìjó olùkọ́ adé o ọmọ fẹ́ràn ìjó rajo lè ní o ọmọ fẹ́ràn ìjó ẹ̀yin ìyá ayé ẹ má máa jẹ àṣìṣe ẹrú ní sílẹ̀ yàn kì í sèyàn. lẹ́yìn ọmọ bẹ́ẹ̀ kó mú àjọ bàbá rẹ̀ tó bá jẹ́ bàbá náà ló bí náà o kó mú àjọ bàbá rẹ̀ tó bá jẹ́ bàbá òrùn ló bọ̀rùn. mo fẹ́ kó mú àjọ bàbá rẹ̀ tí o bá bímọ tí o bá lè rẹ̀ kú o àgbẹ̀ta nígbà gèdè ni mo fún ẹ lọ́fọ̀fọ̀ àjímá rẹ̀ òṣòlé nígbà pẹ̀lú rẹ̀ níbi odò kejìkejì ẹ̀nà ìdúró gbẹ̀ngàn àti ẹ̀lẹ́ nígbà pẹ̀lú rẹ̀ níbi òkú olókùnjò bá dìde ó lọ́gbọ́n mọ́ níwọ̀n bàtà ó gbọ́dọ̀ odòdó fẹ́kú ó ní ìtàgé ni bàbá yẹn ti lọ́dún fún lọ́dún. bí wọ́n ti ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni wọ́n ń dárin sí i Ere Ajogberu yìí a ní lagilagi máa là kùtùkù àwù gbọ̀ngàn náà á sì sọ nínú eré tẹ̀ ń wò lọ́wọ́lọ́wọ́ yìí eré tèmi eré ń bẹ lè ní àṣedùrú ní ìjà lágbọ́dọ̀jà ẹ̀já sì máa gbọ́rọ̀ bọ̀.
Ajogberu mẹ́gbàgbé ẹ̀kọ́ ẹrú nísìnyí ẹ̀kọ́ kì í sìn. Kọ́lápàmù ni wọ́n bàjá. Àbàpadà ní lẹ́nu orílẹ̀-èdè kọ́mọ léjì fẹ́ràn ìràn. Àwọn wá fún ẹ lọ́kọ̀ọ̀kan àti máa rántí Ajogberu o. Ìwọ́dọ̀ lákìlẹ̀ ni wọ́n ní ṣàìlọ́gbẹ́. Ajogberu. Ajogberu tó lọ sọ fún. Níwọ̀n ò nídìí ẹlòkùn. Torí tá a bá ṣọlákin lọ́gbẹ́. Ojú àtàwọn ìyá mi ẹlẹ́yẹ. Tá a bá dára. Ìkàtè. Ọbẹ̀. Ojú àtàgbà ni wọ́n ń wogun. Olóòkìkí òkun. Wọ́n ti gbé bí fún ẹ̀. Kí wọ́n máa gbére pàdé ẹni. Ibẹ̀ mo gbé ṣẹ̀rù kótó. Lóra wo bẹ́nu. Wọ́n máa gbé pẹ̀ẹ́ tún ká o. Ẹni bí mọ̀ràn wá o. Pẹ̀ẹ́ tún ká. Ẹni bí mọ̀ràn wá. láyé ọjọ́ wọn àná wọn pé rìn kì í fọkànmọ́ ẹ̀fọn bí Ajogberu ti ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ làwọn ọmọ ẹ̀yìn ẹ̀ náà ń sọ̀rọ̀ ni wọ́n ń dáni sí ni wọ́n tún ń jó ara kò ní tán ní alára gbogbo orú àwọn nǹkan wọ̀nyí fáǹfààní gbogbo àwa tá a ráyè lọ ọbẹ̀ tàbí tá a rò pé kò sí àṣà tàbí ìṣẹ̀ṣe wa mọ́ iléeṣẹ́ Lutasima Record International agbáṣà ní gbogbo àgbáyé káàbàtà la fi máa ń mú gbogbo nǹkan báyìí wá sójú ìwòran yín ọ̀pọ̀lọpọ̀ nínú wa ìjẹ́ Egun Itagbe ẹ mọ̀ ẹ máa mọ̀ láìpẹ́ nílé Àwórì wa ń bí gbogbo bí wọ́n ń ṣọdún eégún ọ̀rọ̀ ṣe ń bọ̀ lórí ẹ̀ tí ká máa gbádùn. Ajogberu eré bẹ̀rẹ̀ ijó bẹ̀rẹ̀ ìnílẹ̀ mọ̀ pé ọmọkùnrin ju ọmọkùnrin lọ ijó orúkọ nínú eégún tẹ̀ ń wò lọ́wọ́lọ́wọ́ yìí Ajogberu ni. aṣọ mélòó ló yí lẹ́ẹ̀kan tá a kà láàárọ̀ ńgbà ó kọ́kọ́ jáde mélòó ẹ ti rántí ẹ tún máa wo tọwọ́ ọ̀sán ẹ máa wo tẹ́lẹ̀ yìí náà a ní ẹ gbádùn wa dọ́ba ìlú Egun Itagbe la ṣe wa o níbi tí kutuku ti ń wu tí bẹbẹ ti ń bẹ aṣọ yíyí bẹ̀rẹ̀ aláǹtakùn bó bá finú ta abẹ́yìn ta aláǹtakùn kéń abikoko lìdí abikoko lìdí ọmọ ẹlẹ́bẹ̀ abikoko lìdí ọ̀lẹ kò lè jà ọ̀lẹ kò lè jà ó bá mi lákìtàn ó kó mi ṣan ọ̀lẹ la kéń àwọn oníbàtà ni ó máa lò bẹ́ẹ̀ orí tiẹ̀ náà máa wú ẹ wo bó ṣe ń yíyọ ẹ rí àwọn alábala tí wọ́n wà lẹ́yìn ẹ̀ kálukú wọn dúró ọkàn balẹ̀ ẹ wo bó ṣe ẹ wòran ẹ wèrè lójú kan ẹ wèrè ẹ̀ ń kà á Ajogberu pẹ̀lẹ́pẹ̀lẹ́ ṣe pẹ̀lẹ́ jagunjagun ṣe pẹ̀lẹ́ òkè àgbà lóògùn yìí jagunjagun ṣe pẹ̀lẹ́ kéń ẹ̀fílẹ̀ ẹ̀jẹ̀ orí fi ṣeré mo ti sọ fún yín pé ẹ tí ì rí nǹkan kan ẹ gbádùn wa dọ́ba nínú fọ́nrán tẹ̀ ń wò lọ́wọ́lọ́wọ́ yìí eré ilẹ̀ṣin nìyí o ẹ sì rárá lóníranran àrà lóríṣiríṣi àrà tí ò ní tánú alára ẹ rí bó ti ń sọ ẹ ti mọ iye tó dà ẹ rí o tún gòkè
ó tún gun ẹ̀yìn oníbàtà bàtà ń ró pọnlápọnlá bẹ́ẹ̀ ló ń yíṣọ arápá ọmọ ògún ló sùn kí ọmọ ẹgbẹ́ ńlá sá ó rápá ńlá mọ níwọ̀n bàtà abapá lagi lẹ́nu òrí lu àyàn kọ́mọ léjìká nàyìn ẹ̀rí Ajogberu ń ṣeré eégún tí ń jó ti lébi ọ̀kan ni èyí tó mọ̀ràn bíi lábò ó pọ̀ Ajogberu ṣe pẹ̀lẹ́ òkè àgbà lógun yìí ẹ̀rí bó ti ń yí. ṣe pẹ̀lẹ́ jagunjagun ṣe mo ti sọ fún yín bẹ̀rẹ̀ fọ́nrán yìí pé ẹ rí nǹkan wò ẹ gbádùn fọ́nrán yìí dọ́ba. ẹ rí i ó ti dẹ́lẹ́ lọ́nlọ́ ẹ máa wò ó ẹ ṣe pẹ̀lẹ́. ẹ rí i ẹ pàtẹ́wọ́ fẹ́ gùn yìí ẹ pàtẹ́wọ́ fún un Ajogberu àbí Ajogberu Ajogberu ẹ rí i kó ṣe yìí ṣe lọ lọ́wọ́lọ́wọ́ ara ò ní tán lé alára ó tún ti gòkè ẹ rí i kò síbi tí ò ti lè yíṣọ ìbá àṣòkè ìbá àṣelẹ̀ ṣe ń kà á ó tún bọ́ lẹ̀ èrò tí ń pọ̀jù lẹ́yìn ẹ̀ o. ṣe ẹ̀ tún rí dán ẹ rárá ẹ ti rírú ẹ̀ rí ọ̀dà ẹ máa wò wá bọ̀ ẹ sì gbádùn wa dọ́ba. eré ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ ni ohun ẹ̀rí ó tún ti débì kan wọ́n fi agbádá bo kinní kan mọ́lẹ̀ ń bọ̀ ó láwọn nǹkan kan tó máa kọ́kọ́ pè ẹ̀rí kó ti kó sínú goro ó pààrọ̀ aṣọ nínú goro Ajogberu ṣe pẹ̀lẹ́ òkè àgbà lógun yìí ó dòkè ó gòkè ẹ̀rí lórí ìgboro aṣọ yíyí bẹ̀rẹ̀ ṣe pẹ̀lẹ́ òkè àgbà lógun yìí má jẹ́ kí tọwọ́ bọ́ má jẹ́ kí tilẹ̀ ó pọ̀ dànù má jẹ́ kí tilẹ̀ ó pọ̀ ju tẹnu lọ kò sí ohun tí ń pọ̀ tí ò ní tán. ẹ̀rí bó ti ń yí ara ò ní tán lé alára ìlú ewu Ìtàgbè la wà ilé ewu mọ̀ọ́sẹ́mọ̀rọ̀ ohun ọ̀rọ̀ dẹ ilé ewu lọ́tún takìjà ló sì ilé òrìṣà ògìyàn ń bẹ látàlódé ọmọ ewu kélé májá ewu wọn ò gbọ́dọ̀ mẹ́mú agbé òrìṣà ògìyàn ò gbọ́dọ̀ jẹ́ gbòǹgbò ọ̀pẹ èmi nìpá kú ọ̀pẹ tó kú kí n má rìn dé wòṣe ọmọ ewu kélé májá ẹ̀rí ó sì ń dára lọ lọ́wọ́lọ́wọ́ àrà ò sì ní tán lé alára ẹ̀rí orí goro ló tún kùn yìí ó tún ti bẹ̀rẹ̀ sí ní yí ó ti bẹ̀rẹ̀ sí tún ní yí ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ lóde Ajogberu ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ lóde ènìyàn ò fẹ́ ní fọ́rọ̀ bí òṣòrí ẹni ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ lóde ìta gbangba ló wà ìta gbangba ló wà láì bọ́ ṣòkòtò láìsàn bàǹtẹ́ ìta gbangba ló wà akínlò ṣe ìwọ́ kéń àbí kókó lìdí ọmọ ẹlẹ́bẹ̀ àbí kókó lìdí ọ̀lẹ kò lè jà ọ̀lẹ kò lè jà ó bá mi lákìtàn ó kó mi sàn ọ̀lẹ la kéń ẹ̀rí o tún yí lónìí dùbúlẹ̀ akínlò ń ṣe àwọn oníbàtà ni ó máa lù bẹ́ẹ̀ orí tiẹ̀ náà ó mọ̀ wú ni ó mọ̀ yí lọ́tún yóò mọ̀ yí lọ́sì ṣé ti ẹ lè ka iye aṣọ tó ti yí lè ní ẹ lè ka ẹ̀rọ ni ẹ lè rántí ẹ toró ti níye ẹ rí aláǹtakùn bó bá fi nu ta afẹ̀yìn ta bó fi wájú ta afẹ̀yìn ta aláǹtakùn bó fi wájú ta afẹ̀yìn kéèké
Ajogberu ṣe pẹ̀lẹ́ ara ò ní tán lé alára ẹ fún un láyè ẹjọ́ orí fi ṣeré. ìlú Ewu Itagbe tá a wà yìí bóyá ọ̀pọ̀lọpọ̀ nínú wa tí ò bá mọ̀ bẹ̀ nínú Èjìlá Àwórì ni ẹ mọ̀ bí tí wọ́n ń pè léjìlá Àwórì láwẹ̀ Ìgbẹ́sà lọ́hùn-ún bẹ́ẹ̀ bá ti dáwọ́ Ìgbẹ́sà a ní Ẹ̀rìnlá a ní Èjìlá Èjìlá Àwórì rè kí ló tó fẹ́ ṣe ẹ̀jẹ̀ àtúnwò ohun tó fẹ́ dà ọ̀kadà rèé o Ajogberu lórí ọ̀kadà káwá wèrò tó fẹ́ fi gbé àbó máa tó yíṣọ lórí ọ̀kadà ẹjẹ́ àwàrà tí ò ní tán lé alára láéláé bẹ́ẹ̀ bá ti rírú ẹ̀rí kẹ́ ẹ jẹ́ kí n gbọ́ o ọ̀kadà nílò tọ́ kódà bàjáàjì ni. bẹ́ẹ̀ bá gbàgbé ẹ̀rí ọ̀kadà ló ti fẹ́ gùn yìí ó ti yíṣọ lórí ẹ̀ ó ti yí sódì lórí ọ̀kadà àti sọ nínú àwọn fọ́nrán wa tó ti ré kọjá pé àrà lónìrànràn la máa gbé wá láti iléeṣẹ́ wa Lutas Film and Record International èyí tá a tún gbé wálé ní ẹtì rélé rí onírànràn lóríṣiríṣi àrà tí ò ní tán lé alára la máa mú wá Ajogberu máa ń kìkì máṣíìnì àbó máa gùn. ẹ̀rí Ajogberu gangan léegun ọlọ́kadà ẹ̀rí ẹ ti rírú ẹ̀rí eré yìí mà pọ̀ jù eré pọ̀ jù ó dọ̀nà Ìgbẹ́sà ó di rẹ́yìn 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 ẹ kúrò lọ́nà Ajogberu ń gun maṣíìnì bọ̀ àrà ò ní tán lé alára ó ti tó Ajogberu ó ti tó ìwọ la fi ṣe ìwọ la fi ṣàgbàlagbà ìwọ la fi ṣe ẹnìkan ṣe kọ́ńdú ìwọ la fi ṣe oníbàtà ò mọ lùlù bẹ́ẹ̀ orí Ajogberu ò mọ owó aṣọ yíyí tún ti bẹ̀rẹ̀ lẹ́yìn tó bọ́lẹ̀ lórí ọ̀kadà ẹ̀rí ipò tún ti ń yí ó ti ń yí o bẹ́ẹ̀ ló ń gbé lọ́tún ló ń gbé lọ́sì a ní ẹ̀ máa jẹ̀gbádùn wa ní gbogbo ìgbà tí a bá ti ń gbé fọ́nrán wa jáde tẹ́ ẹ bá ti ń tọwọ́ bàkú tẹ́ ẹ mówó tẹ́ ẹ ń fi rà á àpò tẹ́ ẹ ń tọwọ́ bọ̀ owó ò ní tán bẹ̀ lógo tọ́lọ́run ẹ máa tọwọ́ bàpò ẹ máa rówó mu ni àpò yín ò ní gbẹ ẹ̀yin náà sì máa gbádùn wa torí gbogbo nǹkan tá a máa mú wá fún yín àwọn nǹkan tẹ́ ẹ máa jẹ gbádùn ẹ̀ dáadáa ni àrà míì tún rèé o tó tún fẹ́ dá ẹja wo tó tún fẹ́ dá lára Ajogberu carry on. ẹ fà sẹ́yìn bẹ́ẹ̀ ìkókò ẹ fà sẹ́yìn ń bẹ̀ ẹnìkan yìí ṣọ́ ọmọ ọba kó sún mẹ́gún ẹ fà sẹ́yìn ń bẹ̀ ké kí ló tún dà ẹ rí nǹkan tí Ajogberu tún dà ẹ rí ohun tó tún dà àrà ò ní tán lé alára ṣé ẹ ti rí ohun tó tún dà ó dìbì orí gbogbo àwọn olóyè ìlú Ewu Itagbe àtàwọn aráàlú Ewu Itagbe gbogbo orí wọn wú kálukú wọn ni wọ́n ń jáde ni wọ́n wá náwó adúpẹ́ o lẹ́ẹ̀kan sí akí olóyè Salisu Fagbemi tí wọ́n jẹ́ baálẹ̀ akólóyè Razaki Sèédù tí wọ́n jẹ́ akọgun olóyè Raimi Fadípẹ̀ tí wọ́n jẹ́ balógun akíwálé májà akí Síákà Ògúnyínká akí orí ọká bẹ́ẹ̀ lakí Túndé arúbọ àjànà gbogbo Ewu Itagbe ò ní bàjẹ́ lógo tí Ọlọ́run irú eléyìí la máa rí ẹ̀rí ẹ̀mọ́ tó dà àrà ò ní tán lé alára ṣe pẹ̀lẹ́ jagunjagun ṣe pẹ̀lẹ́ òkè àgbà lóògùn yìí Ajogberu ló sì ń dára lọ́wọ́.
Ajogberu ló ṣì ń dára lọ́wọ́. bá wò ó ibi tẹ́rọ pọ̀ dé kálukú jókòó sáàyè ẹ̀ ni kò sí pé gbogbo wọn ń dúró torí eégún Ajogberu tó ń ṣeré lọ́wọ́ yìí ọkàn gbogbo wọn balẹ̀ lé e lórí pé kò séwu kò béwu dé ẹ wo gbogbo wọn bọ́n ṣe jókòó ṣègèṣègè Ajogberu ẹ rí i ó tún ti dàgbádá padà aṣọ yìí ṣì ń lọ lọ́wọ́lọ́wọ́ o ìdí egbudu ló wà yìí ẹ mọ wọn ń pèlè gbùdú ó yẹ kẹ́ ẹ ti mọ̀ torí àti máa ń mú wá lóòrèkóòrè. ẹ̀sùn mẹ́yìn ẹja rí Ajogberu. ó ti wà nínú ìgbùdù báyìí. ẹ rí i pé bó ti yíṣọ bẹ́ẹ̀ ni bàtà ń rún pọnlápọnlá. ó ti wọ ṣòkòtò ìjà báyìí wọ ṣòkòtò ìjà Ajogberu wọ ṣòkòtò ìjà wọ ṣòkòtò ìjà Ajogberu wọ ṣòkòtò ìjà. ẹ rí i ohun tó ní bàtà ó máa lò tó bá tó rú àsìkò yìí rèé ó ti wọ ṣòkòtò ìjà ẹ rí i ṣòkòtò ìjà lẹ́rí tó wọ̀ yìí. bẹ́ẹ̀ bá wo ibi tó ti ṣeré yìí ibi tó fẹ̀ dáadáa ni tó gbààyè ibi tó gbààyè dáadáa ni. ó tún ti bọ́ ṣòkòtò jálẹ̀ ó padà sí gbùdù. ẹ máa wò wá bọ̀ a ní ẹ gbádùn wa dọ́ba bóyìnbó ti ń gbádùn ẹ kàtàbá. ó máa yí ẹ̀rí kó ti yí iṣẹ́ sọ̀. ó sì ti fẹ́ dá àmì ìyá wàrà tó fẹ́ dá.